ìjọ ò lè ṣe meeting tẹ́ ẹ sọ fún mi gbogbo meeting tẹ́ ẹ ṣe mo ṣẹ̀ wá ń gbọ́ àwọn voice note yẹn wọ́n ní ìjọba ààrẹ Tinubu wọ́n ní ká máa so màálù jẹ àwọn màálù ò gbọ́dọ̀ máa rìn anyhow kò lè work bẹ́ẹ̀ ni kò lè work o ìtẹ́ sọ ni pé káwọn màálù má bò kò jẹ́ kí farmers àtàwọn adá màálù kàn máa settle ara wọn lẹ́yìn yìí kò sí another option fẹ́ni kọ̀ọ̀kan wa àwọn pé ká máa so ẹran jẹ àbí ká máa ra ọgbà kíní kan ká máa fọ àwọn màálù sọ́gbà màálù yìí sàdíẹ̀ màálù yìí sì ṣe ewúrẹ́ ẹni tó níbi màálù 1000 irú oúnjẹ wo ló fẹ́ rà fún wọn tí ó kà wọ́n lẹ́nu àbí irú ìyọ̀wó àbómi wo náà fẹ́ máa mú gbogbo gbà ẹ̀ ń wáìnì ara yín o òdodo ọ̀rọ̀ lẹ́gbọ̀n that's my own message fún everybody ẹ̀yin ọmọ Fúlàní mi ẹ bá mi share rẹ̀. tó Elédùmarè ọba gógó ọba àjíkí ọba àjígẹ ọba fẹ́rẹ́fẹ́rẹ́ ọba àdúràpẹ agbẹnumọdẹyìn afúnimọṣẹrẹgún ọba alógunlọlá ní Ìlẹ́yẹ ọgbàgbà tí gbàrà àdúgbò abágbòpọ̀ tí fi yọmọ ẹ̀ náà fè ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn ìbà àwọn ìyá mi òṣòro mọ́fà àwọn alátọ́ríjọpọ̀ àtẹ̀lẹ́jọpọ̀ àti fún jòrò ọ̀sálà ńsóló òṣòló ńsálá àwọn táwọn ẹnu mi sálà ńsóló òjijì fìrí ọdẹ́sákó yaró àrọ̀ gidigba sákò yóò gùn oníbàtẹ́ pèlè mọ̀jà tí bàjẹ́ aláìfọwọ́kan ní ìbà lọ́wọ́ yẹn àti dìmùdì èèyàn ẹ̀yìn lájẹ́ rorò àjẹ̀dọ̀ èèyàn mọ́bì àfijọ́ ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́ ìbá yín o ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ó lójútùú ẹ má jẹ́ káṣírí ilẹ̀ Yorùbá ó tú ẹ má jẹ́ kí ọ̀tá tẹ ìgbérù wá nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni láàlú ògiri òkú ó dọwọ́ rẹ o ó dọwọ́ rẹ kò fẹ́ bàjákù jó bàmùbàmù ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀ onímísùnmí láàárọ̀ yẹn ṣòfò ẹ̀bọ̀rẹ̀ ṣẹ̀jẹ̀ látọ̀ pa ìṣọ̀dàrà tí ò lórí àgbẹ̀rùlé ìbà rẹ o ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ lónìí mọ́jà àṣìlẹ̀tẹ̀ mọ́jà tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ mọ́jà kẹ́gun ayé mọ́jà ogun alẹ́sẹ̀ mọ́jà àjẹsọ́fì àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ́ o ẹni táwa ṣẹ̀tá bẹ̀ tí ò nígbà Elédùà ó dọwọ́ rẹ mọ́jà kí wúrẹ́ ní bẹ́ẹ̀ kó bá wa tó papọ̀ nínú gbogbo àdáwọlé wa gbogbo bẹ́ẹ̀ ni. ṣé ẹ rí fọ́nrán tí ẹ wò lọ ṣáájú ká tó mú ọ̀rọ̀ wọlé ọmọkùnrin gbogbo yín lẹ dàmọ̀ ẹ dàmọ̀ lórí TikTok ẹ dàmọ̀ lórí àwọn platform social medias ẹ ti mọ ọ̀rọ̀ ẹ̀dá tó jẹ́ òun náà máa defend àwọn ara wọn bọ̀ Yorùbá ní fi defend ẹ̀ púpọ̀ nù wọn ò gbédè wọn mọ́ èdè Yorùbá wọn ń sọ Fúlàní tí ń sọ èdè wa lẹ́nu tí sì máa fi èdè wa bá wa jà. nǹkan tí mo fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé ṣé ẹ gbọ́ nǹkan tọmọkùnrin yẹn sọ ó ń bá president wí direct ó ń bá Tinubu wí direct wípé òfin kámàdáranjẹ tí wọ́n ṣe yẹn wọ́n ṣe sápò ara wọn ni pé ṣe gbogbo àwọn Fúlàní yẹn ń gbọ́ pátá pé àpò ara wọn ni wọ́n ṣe sí pé kò sẹ́ńtà bíire tó dé dìsọ́ káwọn máa fi ẹran jẹ gbó pé òfin tó yẹ kí wọ́n ṣe ni pé bó lè àwọn àti àárín àwọn àtàgbé ó ṣe gún táwọn ọmọ ṣẹ́tù ara wọn kò sọ pé àwọn ò ní fẹ́ràn jẹ oko olóko ó ní bó ni à á ṣe ṣe pé ó yẹ kí ìjọba wa bá ṣe ṣe tí àárín herders àti farmer ló fi mọ gún tí wọ́n fi mọ ṣẹ́tù ara wọn pé táwọn bá tẹ̀ fẹ́ràn jẹ oko wọn eventually ṣe é pé wọn ò lè gbọ́ àlejò nu ọlọ́run mọ́jú yìí ò ṣe àlejò gbà 1804 ni problem tó wà lẹ̀ tí ń dá gbogbo ayé láàmú yìí
1804 ló wọlé tó wá wá o ní Nàìjíríà torí ẹ̀ ń gbà míì láṣẹ mọ̀ ń pariwo èyí tẹ́ ìjágbàgbà ẹ mọ̀ ṣe nǹkan mí gbà míì ẹ rò pé ẹgbọ́n ju gbogbo èèyàn lọ ẹ máa fọ̀rọ̀ lò tó bá jẹ́ pé nígbà yẹn táwọn kìíní dé after 40 years after 30 years wọ́n gbé náà wojú Ọ̀yọ́ wọ́n da ìjọba ìlú Ọ̀yọ́ wọ́n dábùlẹ̀ Ọ̀yọ́lé wọ́n tú káyẹ́gá tí ò ṣe ṣàjọmọ́dò ní wọ́n mú lọrin wọ́n tú ká má fàjà lọ́wọ́ lénìí ọ̀ràn ta ló dà gbà tó yìnbó dé tó yìnbó fẹ́ mọ́ fi wọ́n jẹ gàba kí ló yẹ káwọn èèyàn ṣe wọ́n kọ̀ wọn ò sọ̀rọ̀ inú mi dùn gan nínú ètò tí mo ṣe lánàá ẹnìkan kọ write up kan sí other comment inú mi dùn sí write up yẹn gan tó sọ̀rọ̀ stand bàbá Awólọ́wọ̀ lórí ọ̀rọ̀ independent wa pé ó ní conference kan tán ṣe ní London tí gbogbo wọn lọ tó ó involve Tafawa Balewa, Ahmadu Bello, Awólọ́wọ̀ and Azikiwe wọ́n wá ní kí ni olúkálùkù sọ kí ni ọjọ́ ọ̀la Nàìjíríà Awólọ́wọ̀ ní wọ́n fẹ́ kàn fi sínú clause yẹn pé anytime any day Nàìjíríà lè pín pẹ̀lú condition tí wọ́n fi Nàìjíríà sí pé wọ́n lè seek for referendum at any time anybody lè lọ on a separate way pé òun accept kí Nàìjíríà wà o ṣùgbọ́n ká fún everybody ní chance àti lọ nígbà tó bá wù ú talẹ́mọ̀ tó go against ẹ̀ lọ́dún náà lọ́hùn wọ́n máa yẹ ẹni gbọ́kànlá ní bóbìnrin ni tó kọ́ sábẹ́ right up yẹn wọ́n jẹ́ oyè wa mẹ́ pé Zik ló takò Tafawa Balewa gan support pé kí separation wà tó bá yá because àwọn èdè tẹ́ kó papọ̀ mọ́ra wọn ò jọra wọn wọn ò mọ́ra wọn rí ẹ kàn déédéé kó wọn jọ ní òun ló dá ìṣòro tá a wà nínú ẹ̀ ní orílẹ̀-èdè ilẹ̀-èdè ní dọ̀la tá a bọ̀ ń bẹ̀ mọ́ yìí tá a bọ̀ ń bẹ̀ mọ́ inú problem tá a wà lénìí àwọn kan ti fọ sí ẹ̀pá wà nínú problem yẹn irú ẹ̀ ní bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bò kí ló dé nílẹ̀ Yorùbá tá a ríro lídà bẹ́ẹ̀ mọ́ ó yẹ kí ìran Yorùbá jókòó pé kí ló fà á sórí àwọn èèyàn tí wọ́n wà nílẹ̀ Yorùbá lónìí sórí wọn ò pín tí wọ́n ní tí wọ́n jẹ́ lídà àwọn leaders ilẹ̀ Yorùbá tòní sórí tí wọn ò pín ni àbí ìjẹkújẹ ni ò jẹ́ wọn lè sòótọ́ because ó jọni lójú wípé gbogbo ń tà jà fún lẹ́ni Awólọ́wọ̀ ti jà fún lẹ́yìn ìwọ̀nba gátà dẹ̀ ń rí jẹ́ lẹ́ni nǹkan mọ́ bá ń kátà Awólọ́wọ̀ rí champion fún wa ní àárín nǹkan míì adébọlá ṣe ṣètò ìjọba kí wọ́n là nira wa lára fún kí là ń pera wa ní nation fún tá à ń fọ́ọ̀sì ara wa lórí Nàìjíríà akànnì ayé tá a wà nù rẹ̀ akànnì lára ni kò pè Yorùbá rárá àtọ̀ kò pè wa débi wípé ó wá tó ń dá ọ̀tá lẹ̀ sáàrin wa àwọn tí ń fi kíní yẹn jẹun wọ́n wá sódìṣẹ́ to the extent that wọ́n wá forí wá wọ́n fẹ́ gbára wọn. ìdí rèé màá mú fídíò kan wọlé sí ìtẹ́wò sí kẹ́gbọ́n nǹkan tí Àsárì Dòkúbò sọ ní years back nígbà tí ò tí ì rí bó ṣe rí ẹ̀wọ̀n tí Àsárì Dòkúbò ti sọ nípa ètò ìṣèjọba orílẹ̀-èdè bó ṣe rí tó ń sọ fún ọkùnrin bìrìtìkó kan ẹ gbọ́ fídíò yẹn rèé. There are no Nigerians. We have Ijaw people, we have Efik people, we have Yorubas, we have Hausas. We are different nationalities. So we cannot make a constitution for ourselves, for non-existent people. There is nobody called Nigerian. We are different nations that were brought together, tinkered together by the British colonialists. We want Nigeria to disintegrate. Nigeria is a false creation. It's not natural. It should disintegrate naturally, like
like Yugoslavia, Czechoslovakia, and the former Soviet Republic. I found his words ominous. When the eastern state of Biafra tried to break away 35 years ago, it led to civil war. 1 million people died. Bó tẹ̀ jẹ́ wípé kò jù ṣẹ́jú kan lọ tẹ́ fi wò ó ṣùgbọ́n ẹni pé òdodo ọ̀rọ̀ ní Saheed Okobo sọ ń bẹ̀ òdodo ọ̀rọ̀ pátápátá gbà níbo là ń bá yàrá já níbo la fẹ́ bá já nítorí máa wò lọ́wọ́ Zik ló takò Zik dẹ̀ takò tán ó dẹ̀ bọ́ ta nígbà tí ó bá àwọn èèyàn sọ̀rọ̀ tí ó mọ̀ padà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ ni pé òun mọ̀ pé ọ̀rọ̀ yẹn kò ní ṣe kíníkan ó padà ń blame ara ẹ̀ meanwhile ó ti sọ tó fẹ́ sọ wọ́n jà àwọn òyìnbó yẹn tí gbogbo wọn sọ làwọn òyìnbó yẹn tẹ̀lé dè ní tí wọ́n dé òun ló fà á tí Nàìjíríà fi wà nù ilà ìlú tá a wà yìí ṣùgbọ́n àwọn tó lóòótọ́ nínú wa wọ́n ń dìde even lápá ọ̀hún tá a pè lókè ọya ara àwọn èèyàn tí wọ́n ń dìde tí wọ́n ń pèpè fún regional system regionalize Nàìjíríà káyé ó lè rojú kí gbogbo nǹkan ó lè lójútùú kẹ́yẹ ó lè ké bí ẹyẹ képo ké bí eku ọmọ èèyàn ó lè fọ́ bí ọmọ èèyàn regionalize ẹ̀ tẹ́ bá mọ̀ pé ẹ̀ṣẹ̀ tá a ti pín regionalize ẹ̀ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbì kan náà ká wo ibi tí ó jọrí sí. nǹkan tá a ti tọ́ ìjọba tá a ti tọ́ wò rí ni láyé ìgbà tá a wà ní region mẹ́ta àmọ́ tá a tọ́ wò àmọ́ bí ìlú ṣe rí ń gbà yẹn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìran Yorùbá gbẹ́kẹ̀lé lénìí ayé regional system láti ní níjọ́ tó ti dá gbogbo papọ̀ mọ́ra wọn tágùn èrò sì ti dàpọ̀ mọ́ra wọn láti 1966 ẹ tọ́ka sí development kan nílẹ̀ Yorùbá tí ìbá ṣe àwọn nǹkan táwọn lọ́wọ́ ṣe ti ń bàjẹ́ tá à ń rí tí ò látúnṣe àmọ́ Bọ́lá Ahmed Tinubu ẹ̀yin náà látún padà sọ́dọ̀ yín ní tẹ́ ẹ rí tẹ́ ẹ fi nígbàgbọ́ nínú ká máa bá a lọ báyìí ó yẹ kẹ́ lè sọ fún ọ̀ràn Yorùbá náà kẹ́yìn náà bọ́ta kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ pé ókè ìdí tí yóò fi fẹ́ kẹ́ kú ò lára Nàìjíríà ni pé báyìí káwọ́sá báyìí káwọn òdì ẹ̀ rọ̀rọ̀ sọ kò tí sínú olóṣèlú yẹn nílẹ̀ Yorùbá tó lè defend ẹ̀ pé fact ní tá a fi gbọ́dọ̀ lọ kò sí ọ̀jọ̀gbọ́n tó lè jáde wípé òkè o Yorùbá ò gbọ́dọ̀ lọ o torí àwọn nǹkan báyìí benefit báyìí láàrin láti 1966 tẹ́ ti dán ìjọba regional system tẹ́ ti dàrú ẹ wò ó dò níṣẹ́ àlékẹ́nìkan nínú ẹ̀yin tẹ́ ẹ máa ń defend Nàìjíríà ẹ jáde ẹ sọ pé nǹkan báyìí ní èrè tí ilẹ̀ Yorùbá jẹ láti gbà yẹn kẹfì compare nǹkan tá a rí láti 1950 sí 1958 ẹ compare rẹ̀. now ní múrú àwọn wèrè ọmọ bẹ́ntì wọn tó dúró rẹ̀ dàbí ojú olóńgbò yìí máa sọ̀rọ̀ wípé kí Bọ́lá Tinubu má sọ bẹ́ẹ̀ mọ́ pé ẹran ò ní jẹ pé ẹran ò ní àwọn ò ní kẹ́ran jẹ àwọn ò kẹ́ran jẹ ibi tí a ti fẹ́ kẹ́ran jẹ sílẹ̀ bàbá rẹ ni sílẹ̀ bàbá tiẹ̀ nílẹ̀ tán ò lè kẹ́ran sí tí ó ti máa jẹ ọ̀hún kílẹ̀mù pé kò síbi tẹ́tí fẹ́ rówó tẹ́tí máa fẹ́ràn lóúnjẹ ta ló rán yín ṣe ẹran tẹ́ ẹ̀ bá lówó tẹ́ fi ṣẹran ẹ jẹ́ káwọn tó lówó lọ́wọ́ ṣẹran náà dandan lèèyàn fi ń ṣòwò ni tí yóò fi máa ní ara ẹ̀ẹ́dẹ̀kejì ẹ̀ lára. kí dandan lèèyàn fi ń ṣòwò ẹ wá kó àwọn èèyàn sínú ìpayín keke inú ìlà ìlò kò sẹ́ni tí ń rọrùn sùn lórílẹ̀-èdè kò sẹ́ni tí ń rọrùn màlúù kò sẹ́ni tí ń rọrùn sùn mọ́. ọgbọ́n tíjọba dẹ̀ ń dá àtàwọn Fúlàní ẹgbẹ́ wọn ò fẹ́ ká máa rí pé Fúlàní ní ń ba orílẹ̀-èdè jẹ́ wọ́n fẹ́ ká máa rí pé àwọn tí ń wakùsà lórílẹ̀-èdè yìí ní ń dá gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ lẹ̀. mo wá fẹ́ béèrè question kan ní Òkè Ọdẹ tí wọ́n ti pààyàn bí ẹgbẹ̀lẹ́gbẹ̀
kùsà mélòó wọn ti wà ń bẹ̀ tí wọ́n rí question mi àkọ́kọ́ nìyẹn torí gbogbo ọgbọ́n tíjọba ń dá pé gold tán mining kìnìkan tán mining òní òde ní jẹ́ kí wàhálà máa wà á gbọ́ ti Zamfara ẹ sọ ti Maiduguri àrírí ẹni lithium kan wà ẹni bí kìnìkan lithium wà ń bẹ̀ pé tó wọ́n gan ní àgbáyé àgbọ̀rí Nigerian government ò declare rẹ̀ pé Nàìjíríà nírú resources tó jọmọ́ bẹ́ẹ̀. Ibi láti mọ̀ pé a ní gold ní Iléṣà ẹmu ẹtìpa ẹ̀lọ́n jíwà náà ni jíjíwà àmọ̀dí títí wa òfin ṣe wà tó fi jẹ́ pé tilẹ̀ Zamfara ló ṣe wà fáwọn gómìnà ti ilẹ̀ Haúsá. Àgbọ̀ bí tí Nigerian government ti ta gold rí pé gold tààtà rí iye báyìí nǹkan báyìí la fi ṣe ẹmu resources ẹ̀ àbádọ́ ẹ̀ wá ní kò ní dín táwọn olè ó mọ̀ wà. Epo lẹ́ranjúmọ́ ẹwà epo títí ní Niger Delta kí ni nǹkan tí Niger Delta jí benefit nínú epo tí wọ́n wà lọ́dọ̀ wọn. ọ̀rọ̀ Niger Delta ò kàn mí tilẹ̀ Yorùbá ló kàn mí. Mo fẹ́ kẹ́ wo fídíò tí mo fẹ́ gbé wọlé kẹ́ gbọ́ nǹkan tí ọmọkùnrin yìí sọ. Mo bẹ́ ọmọlẹ̀ Haúsá ni o àwọn ọ̀ràn tá à ń pè Santa Zaria ni òun kàn fojú jọ Fúlàní ni ìyẹn lásán Tanzania ni ẹgbọ́n nǹkan tó máa sọ sìn kẹwò kẹfì compare lórí ọ̀rọ̀ regional system. Tinubu, put your 2027 ambition aside. Call for a referendum geared towards regionalization. And I bet you 50% of your problems will be solved. But you no go listen because your problem is also you want to be the president. You want to continue as the president. But can you be a president when the country doesn't exist anymore? Keep quiet about this. I am done calling you to intervene in regards anything or whatever because as far as I'm concerned, there is absolutely nothing you can do. I am telling you. And the fact is, I'm not even saying this out of my own. Let's look at the interventions you people are planning to intervene now. Is it not a joke? What are the Senate? How are the Senate thinking? What are they drinking? Calling for 100,000 men to be recruited into the army. For decades, you have succeeded in decades, you have succeeded in recruiting 170-something thousand in the army. All of a sudden now you want to perform the magic of recruiting 100,000, right? And once you have done that, you believe the whole issue will be addressed. Oh, I don't know how you are thinking. And are we talking about the same army that you have repentant Boko Harams in them? Are we equally talking about the armed forces that the men you have still use their money to buy uniforms, boots? Are we talking about the military that even their feeding allowance to get to them is the problem? Are we equally talking about a lot of shady corrupt issues? And nothing has been done in that regard. And let's face it, what 2 million men cannot do, basic technology can do. Looking at what is going on now, the armed forces is still operating the 1980s method of operation. That is to say, and we're talking about fighting a guerrilla warfare here. But you still believe in acquiring hillocks, loading people's children inside, sending them, leaving them in the bush, or whatever you believe that is what to address. It's not a game of number. It's not about number. It's all about technological advancement. Looking at the testament of that lawmaker that came out to talk about what progress they have had during Jonathan when mercenaries were employed. You heard him saying that there will be like just 10 in the room with their technological gadgets seen everywhere. And once they have noticed, they have gathered enough intels, they go on their chopper and all of a sudden within 2 hours they are back. Neutralize all the radical elements and come in with picture evidence. But what do we have? All we just see is just headlines. The Air Force have bombarded so. The Air Force have bombarded so. While they are bombarding so, they are picking a brigadier general. And I want to ask the senior officers, how do you feel when they tell you that this is a brigadier general lying there, captured by miscreants that are tantamount to nothing? Well, let's just keep deceiving ourselves
And at least the last time I checked, Forest Guard was also deployed. I think part of what they do is once an issue is presented, they present methods that will just resort to allocation of resources, and all of a sudden the sharing formula starts and nothing more. Well, to the US again, all hope lies on you as well. Nigerians are counting on you. Downplay it, don't mean it, or whatever. But at the end of the day, your intervention or not, your intervention is quite important. But if it doesn't, at least Nigeria will get to that state of lawlessness, and it will affect the globe on a higher proportion. So keep denying there's no genocide. I think the attack in the church was not a farmer headers clashes. And the picking of the 25 girls in Kebbi too was farmers headers clashes, right? So let's just keep debunking. Keep recruiting men, keep sending them. Let your ministers be doing the job of saying that doesn't exist while you people lack capability. But at the end of the day, there must be a country for there to be a president. But most importantly, I am telling you, when you regionalize, 50% of your problem is over. Regionalize with referendum. Seriously. But if you think it's a joke, well, the fact is at this point in time, actually, Nigerians don't even care about whoever is intervening as far as there's going to be an intervention. Because the government is clueless at this stage. And are we even going to be talking about what is expected of them to do? What happened to open grazing? Up till today, you still have headers roaming up and down. What happens to those radical aspects of the political Sharia that is introduced, that is at loggerheads with the constitution? Why are you not talking about it? It's not an issue, right? It's not too important. That is not the problem. What happens to... So, inú mi dùn pé bọ̀bọ́ yìí náà tẹnu mọ́ ọ̀rọ̀ regional system. Ó tẹ ẹ jẹ́ kí ẹ pín Nàìjíríà nísìnyí àti wà mẹ́fà. Ìjọba ti kárí, ó ti délẹ̀, ó ti dé tẹlẹ́mù, ó ti dé tolóko. Ẹ jẹ́ kí ìjọba yìí ẹ jẹ́ kó declare regional system. Bọ̀bọ́ yìí jẹ́ ọmọ yẹn pé 50% of Bola Tinubu's problem in this government will be solved. But gbogbo yín ẹ̀ka sádàkẹ́ House of Assembly ò wúlò, National Assembly kò sílẹ̀ tó wúlò, ẹ kàn ń lọ bẹ̀ lọ gbowó, ẹ tún máa mú òfin tó lé wá fáráàlú. Nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn pẹ̀lú owó tá à ń sọ yìí. Ẹ gbàdúrà lálẹ́ tí bàbá yẹn náà lálẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ. Nítorí tọ́lọ́run ọba, ṣé bá ṣe máa bá a lọ rèé? Ṣé bá ṣe fẹ́ máa bá a lọ rèé? Náà ọmọbìnrin kan ó bẹ̀rẹ̀ sí ní parọ́ lọ́tún parọ́ lọ́sì wípé nǹkan tó fà á. Ó yẹ kí n show fídíò ọmọbìnrin yẹn nínú fídíò tó mi tó lọ, but time ò sí fún mi mọ́ ló jẹ́ kí n cut it short. Goldie àwọn kan tán resources tán mine òun ló fà á, wọ́n wá lo others, wọ́n ṣàgbá irọ́ tí wọ́n fi bá kíkíní yẹn up, tí wọ́n fi gbé àwọn yẹn kúrò lórí ilé yẹn pé kì í ṣe Fúlàní ní da Nàìjíríà rú, wípé àwọn tí ń wá àwọn illegal miners àwọn ló ń cause trouble. Èmi dẹ̀ ń sọ fún yín gbogbo gbà pé bàbá ńlá arọ́ ni, bàbá irọ́ ayé àti tọ̀run. Ìlú wo ló wà l'Áfíríkà tí wọ́n ti wá kùsà? Ṣé Ghana ni wọ́n ti wà? Àbí Kotonu? Níbo lẹ́yìn rí ní gbogbo Áfíríkà tí wọ́n ti máa mine resources nínú ilẹ̀? Ó ṣe wá jẹ́ ti Nàìjíríà náà kó mọ̀dá ní kiri. Ẹ méjì káwọn èèyàn máa parọ́ tàn yín mọ́, irọ́ funfun ní bó tó sọ lẹ́ẹ̀kan sí. Ní òkè ọdẹ, ṣé góòdì náà wà ń bẹ̀ tí wọ́n fi lọ yí tí wọ́n mọ́lé bẹ̀? Ní Kogi, gbogbo ibi tí wọ́n lọ Kogi, kí náà wà ń bẹ̀? Ẹ lọ ibi tí wọ́n lọ ní Zamfara nìkan la mọ̀ pé wọ́n wá góòdì bá títí Maiduguri tá àti èrè rárá tó sọ pé nǹkan báyìí náà wà ń bẹ̀ ló dá wa lálẹ́ wọ́n dárúkọ orúkọ resources yẹn àdámọ̀. Kò sẹ́ni wọn tó máa rú mineral resources táwọn wà Maiduguri. Bí lithium ni, bí titanium àbí gánà borúkọ ẹ̀. Kò sẹ́ni tó rí rí. Agbó ti Zamfara. Níjọ́ tó wá sọ̀rọ̀ ti Zamfara ẹ̀mí ló lè gbọ́ kí Fúlàní adàs kan lọ́mọ jà ń Zamfara. Ó ṣe wá jẹ́ Kogi. Kí náà wà Kogi tí Fúlàní fi ń wọbẹ̀? Kí náà wà ní Edo State tí Fúlàní fi ń wọgbó wọn ní gbogbo gbà? Tó yẹ pé gbogbo gbà terrorist attack. Kí náà wà ń bẹ̀?
alẹ́ àná náà pariwo fún wa pé ní Èkó mi báyìí wọ́n ń ṣó àwọn kan tán wọ́ lọ gẹ́rẹ́rẹ́rẹ́ tán wọ́ lọ bí omi tí sísítà wa yìí gbé jáde lánàá nínú fídíò wọn ní Yorùbáwùyí. Apart from that one, ní ọ̀nà Mòwe wá sí Kára ká tó tá a bá ń bọ̀ wá sí Kára táwọn ọ̀nà Èkó lọ táwọn wọ orí Long Bridge yẹn lọ sí Kára kẹ́ tó dé Kára gangan ẹ̀rọ ibi kan bàdé right báyìí ìlú tó tó ní táwọn Fúlàní lọ dálẹ̀ ń bẹ̀ ìlú tó tó ṣé góòdì dẹ́rẹ̀ wọn wà ń bẹ̀ yẹn ńjọ wàhálà bá bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn sì àbá tó máa parọ́ pé wọ́n tó ti rí góòdì níbẹ̀ yẹn náà àbí ẹja máa tara wa pẹ̀lú ọ̀rọ̀ Fúlàní ẹ máa tara yín they have their own agenda Fúlàní agenda ó yàtọ̀ sí gbogbo ibi tẹ́ ń gbé lọ sórí àwọn miners kìnìkan ẹ kàn fi divert attention àwọn èèyàn ni gọ́ọ̀mẹ̀ntì náà wọ́n á ṣiṣẹ́ lórí àwọn èèyàn káàkiri wọ́n ní àwọn Amẹ́ríkà tí wọ́n ń gba àti France gbogbo irọ́ ni èmi tí mo dóye ní irọ́ ni irọ́ funfun gbogbo aeroplane tá a rí gbà yẹn tí wọ́n ń jà kankalẹ̀ tán kó kíìtì kalẹ̀ fáwọn èèyàn yẹn gbogbo yẹn eré akọ̀ sí gbogbo tòsí bíbà yẹn kò ṣe tòsí bí ni wọ́n fi ń divert attention àwọn èèyàn so that àwọn ò ní mọ̀ pé Fúlàní ló ń perpetrate gbogbo àwọn act yẹn àwa ń jẹ́ ọmọ iye yín pé lókè ọdẹ kí ni wọ́n ń wà lókè ọdẹ tó mú Fúlàní wọbẹ̀ kí náà ń wà gbogbo àwọn ìlú wọ̀nyẹn tí wọ́n tú gbogbo ẹ lọ kí náà wà bẹ́ẹ̀ gbogbo bí tán lọ hit ní kékeré orúkọ ẹ ní Jos kí ni wọ́n wà bẹ́ẹ̀ ẹ sọ́dọ̀la kí ni wọ́n wà ní Benue táwọn aráàlú ò ní rí wọn pé wọ́n wà nǹkan lórí ilẹ̀ àwọn ibi tí wọ́n ti wà nǹkan tí gbogbo yẹn mọ̀ òun náà ní Zamfara ṣe ẹ̀ẹ́dẹ̀gbọ́n kankan mẹ́mẹ́ láti jọ láti lẹ́jọ́ tí ìjọba ti negotiate láàrin ara wọn bẹ̀ láti settle ṣe ẹ gbọ́ wàhálà mọ́ ní Zamfara ó ṣe wá jẹ́ Kogi gbogbo gbà ó ṣe jẹ́ Ẹ̀gbẹ́ ó ṣe jẹ́ àwọn ìlú okun tó wà ní àwọn Èkìtì side kí ni wọ́n wà ń gbó bẹ̀ àwọn gbó tàbí pé iṣu wọn ń gbé ń bẹ̀ ẹ̀yìn èèyàn ẹ já bọ́ọ̀lẹ̀ lórí irọ́ làwọn pípọ̀ ń pa fún wa wọ́n ń tà wá ní Fúlàní agenda là ń rọrùn Fúlàní agenda gọ́ọ̀mẹ̀ntì wa ń support wọn òun ni problem tá a ní pẹ̀lú àwọn information tó ń fún wa láti divert attention wa ẹ máa gbọ́n nǹkan tọmọbìnrin yìí sọ pẹ̀lú ọ̀rọ̀ ògbókùrọ̀ ti pa. Watch this. Nigeria's insecurity in the north has nothing to do with that Bible or that Quran you're trying to open. Nigeria's insecurity in northern part of Nigeria is as a result of illegal mining of valuables that are even more valuable than what you think is so valuable, which is crude oil. Now the world is moving away from crude oil. We're going into more renewable energy, solar and all that. And the world needs lithium for batteries. They need uranium for nuclear power, and all of it is found in the north. And let us not even mention gold, which can be mined in small quantities but worth a lot of money. Now, who wants to go for the stress of crude oil with its large production and large maintenance and refining? These are things that 2-3 people could hide in a part of the forest and keep digging and digging until they make a fortune. So now what happens? Why is there a security threat? Everywhere in the world where mining takes place and valuable minerals are gotten from the soil, usually there are security concerns. This is not a new thing. If you watch your normal movies, you will see them all over. When somebody mines gold, he's lucky to strike gold, another person comes and kills him and take away that gold. There is lithium in Nasarawa, Kogi, Kaduna, Benue, and the Middle Belt area. There is abundance of gold in Zamfara. There is uranium in Borno. I want to tell you why there was that Boko Haram thing in the Sambisa forest. We all know these things and we all ignore because all our mind is on that textbook reading, those media propaganda. When you are being there flipping your Qurans and shouting Nigeria is gone, your forest is being divided. Your forest that you think, oh, what is there? Human beings cannot live in the forest. Let me tell you, where the main money comes from in the world, it comes from the forest that you look down on. Now the forest, your forest is being divided by Americans, British, France, and all that, all coming to set up their camps, and Chinese, all coming to set up their camps for mining. A majority of this mining are not fully registered or not fully legal because they want to boycott the extra cost of its legality. So now what happens? Because of the insecurity that comes with mining, there is need to use local people who are used to the terrain to secure the environment. And that is where Fulani and the tourists come in. Nobody knows Nigeria like the Fulani man. The remaining knowledge you have about Nigeria is textbook knowledge. All those are media personalities who shout on TV, shout, you know nothing about Nigeria. They are the real people who know Nigeria. They know every terrain, they know where the rivers are, they know where the rocks are, they know where the mountains are, they know where the swamps are, they know where the deserts are, they know all the hook and crannies of this country. That's the reason why they are recruited as forest rangers, to protect
the people who are doing mining, and for movement of the mined goods from one place to another, because these mined goods come in small quantities but means has a lot of value. So it's easy for somebody to attack you and snatch those things away from you. So because of its sophistication, it needs also sophisticated security, and that's the reason why they use the local people who are vulnerable to do that security job. And then who are the bandits? Anybody that is an employer knows that. Sometimes inside your employee, you have people who are dissatisfied with the contract, and people who are just naturally don't like you and they don't want to work under you again, and they just want to defame you, or you have disputes amongst you. The bandits we are seeing today and the kidnappers has nothing to do with tribe or religion. There are employees that are unhappy with their employers, and that's the reason why you see that government negotiates with them. So get that into your brain. What they call terrorism is to keep you, the average individual, busy, panicking, engaged, talking, researching, and all that, while they do the needful for themselves. So it is high time, Nigerians, you that you have not bathed this morning, talking up and down about Muslim, Christian, about how terrorism has finished Nigeria. If you know the amount of people that died in the gold rush in America, you will know that Nigerian own is still small. Keep yourself safe and be watchful. If you live in anywhere that is a bit isolated, this is the time for you to take care of yourself and be on the watch out. But staying there and arguing and spreading your throat, it will not solve the matter at now. It is the cabals that are at their work. The blame game is not going to take you anywhere. A word is enough for the wise. Nigerians, keep safe, be happy. And now I will tell you, let's not get distracted. Go this morning and do the business you want to do. Go and meet the clients you want to meet. Go and design the clothes you want to design. Don't let anybody make you feel that the world is coming to an end, while the whole world would end up in their pockets. ṣé gbogbo cases gbogbo yẹn ṣe ń parọ́ nípa àwọn Fúlàní náà mọ ibi tí mineral resources wà torí wọ́n fi ń tẹ káàkiri níjọ́ tí Fúlàní ti wà ní Gàwá mineral resources wo náà wá rí lọ́ba àgùn níjọ́ ọdún tó ti wà ń bẹ̀ tó pé inú igbó wọ́n ń gbé wọn ìgbà àárín ìlú gbogbo àwọn Fúlàní tó wà lọ́yọ̀ọ́ state mineral resources wo náà ti rí lọ́yọ̀ọ́ tí wọ́n fi bẹ̀ ṣe létán pé bẹ̀ ń gà á gbogbo gà tó wà káàkiri ilẹ̀ Ìjẹ̀bú ilẹ̀ Ẹ̀gbá bí mineral resources wo náà rí ń bẹ̀ àbí bàbá Fúlàní kan tó wà nínú igbó gbàyè tá a bá lọ sọ́nà ìkọ́sìn tá a bọ̀ wá sí kùkù bí kí mineral resources wo náà rí ń bẹ̀ tá ti wà bẹ̀ láti years tá ti wà bẹ̀ àlọ́ lè olè làwọn èèyàn olè ògbúkú olè wọn olójú kòkòrò ilẹ̀ onílẹ̀ ó tún mọ Danfodio agenda là ń bá lọ ó tún mọ Danfodio agenda is different from kẹ́mọ́ fi compare àwọn miners ó yàtọ̀ pátápátá ó yàtọ̀ ìwakùsà ọmọ onílùú àtàwọn oníkùsà dẹ́jọ́ máa dá wà láwò lára wọn ṣùgbọ́n nǹkan tó ọmọ onílùú ò rí tẹkàndédé ní Fúlàní tí kàndédé yìnbọn sí yín lóru tí gẹ́ẹ̀tì kan tá à ń sọ yìí ni story tẹ́ gbé kalẹ̀ yàtọ̀ pátápátá wọ́n ti wá dàrú ẹni pépà tẹ́ bá tó bá jáde Nàìjíríà lẹ́nìí caption tí ó wà lórí ẹ̀ ni pé àwọn illegal miners àwọn ni wọ́n ń perpetrate act yẹn irọ́ ẹ̀ ń divert attention àwọn èèyàn tí wọ́n mọ ibi tí wọ́n dojú ogun kọ torí ẹ̀ làwọn ṣe ń ṣe àwọn èèyàn wa létí lójoojúmọ́ pé Fúlàní lọ́ta yín ẹ prepare ní gbogbo gbà tẹ́ ẹ bá rí wọn ọ̀tá yín ni wọ́n ẹ má fún wọn ní breathing space bákan náà làwọn àfáà ti máa support wọn torí púpọ̀ náà àwọn àfáà ló jẹ́ pé Fúlàní ni wọ́n tẹ́ mọ̀ àwọn àfáà tẹ́ wọn ọ̀pọ̀lọpọ̀ wọn Fúlàní ni ọ̀pọ̀lọpọ̀ wọn yìí ṣe ìran Yorùbá wọ́n kàn sọ Yorùbá lẹ́nu ibi táwa ti rí problem tiwa táwa ta ní láti mójútó láti solve nílẹ̀ Yorùbá nìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn ní iṣẹ́ Yorùbá tó ń sọ Yorùbá lẹ́nu ìmí ọmọ Ẹ̀gbá ni ṣùgbọ́n kì í ṣe Yorùbá ni Ẹ̀gbá wọn bí sí Fúlàní ni gbogbo system yìí la rí èèyàn ń sọ fún wa pé nítorí Ìlọrin làwọn ṣe lọ rúkútù Buhari wá ṣé torí góòdì wà ńlọrin ni ṣé góòdì wà ńlọrin tá fẹ́ wà àbí lithium ni wọ́n ń wú ńlọrin ojoojúmọ́ ẹ má jẹ́ àwọn èèyàn fi ẹ̀kọ́ tán náà fún yín o irọ́ funfun náà ń pa irọ́ funfun ó túmọ̀ Danfodio agenda ó sì wà in vogue òun ní ṣiṣẹ́ lọ́wọ́ is working seriously working òun làwọn pípù yẹn ṣiṣẹ́ tọ̀ tó bá wù yín bọ́ mo bá aládùúrà fúnlẹ̀ Yorùbá ẹ mọ́ sunlé Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò gbé wa lékè ọ̀tá yóò gbé wa lékè àwọn agbẹjọ́rú sànyàn tí bẹ láàrin Yorùbá àwọn gangan nìṣòro tá a ní àwọn olóṣèlú ẹ̀kọ́ mọ̀ ń dárúkọ olóṣèlú púpọ̀ lẹ́jọ́ mẹ́ta yìí àwọn nìka ọ̀bàyéjẹ́ afẹnijẹ mọ́fẹ́ ayọ́ tí fúnni lóko òdì ọ̀pẹ́rọ àwọn tí máa jẹ ọjọ́ ọ̀la ọmọ àwọn tí máa dánilódo nígbèsè àwọn àka ènìyàn
kò ní jù báyìí lórí ètò ilé ní títí tá tún fi mọ mú àkọ́tún ètò mi wá lórí ìkànnì yìí èmi ti yín tòótọ́ bàbá àṣà.